tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run mi. Alágbára ni Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run mi. Alágbára ni Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí alágbára lọ́lọ́run mi. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá bàbá. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn o. Èmi yóò gbé gbéga gbéga o. Ẹ bá mi gbé Jésù ga o. Gbéga gbéga o. Ẹ bá mi gbé Jésù ga o. Gbé tinú rẹ bá dùn kó bá mi gbé Jésù ga o. Gbéga ìmọ̀ bá mi gbé Jésù ga o. Gbéga ọba ńlá gbanigbani alágbára. Olùwòsàn ni, olùgbàlà ni, aládé àláfíà. Jọ̀wọ́ bá mi gbé Jésù ga o. Tó bá more rẹ̀ kó bá mi gbé Jésù ga o. Tó róńgbàdúrà kó bá mi gbé Jésù ga o. Ohun tún ní sílẹ̀ o. Ẹ bá mi gbé Jésù ga o. Gbéga. Ìmọ̀jọ̀wọ́ bá mi gbé Jésù ga o. Gbéga. Jọ̀wọ́ bá mi gbé Jésù ga o. Gbéga. Ó ń gbàdúrà. Ẹ bá mi gbé Jésù ga o. Ó ń ṣe tèmi o. Ẹ bá mi gbé Jésù ga o. Gbéga. Àánú ni mo béèrè bàbá o. Àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o Jésù. Àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ o. Àánú ni mo béèrè Olúwa. Àánú ni mo béèrè o Jésù. Àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o Jésù. Àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ o. Àánú ni mo béèrè. Ọlọ́run alágbára dúpẹ́ lọ́wọ́ yín. Ọba àwọn ọba. Olúwa àwọn Olúwa. Ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọba tó lọ kọrin kése. Àríro àlá. Olódùmarè. Ọ̀kan náà lánàá. Ọ̀kan náà lónìí. Ọ̀kan náà títí ayé. Ẹyin ni kìnì wọn ìyá Júdà. Ẹyin ni òdòdó Ṣáróní. Ẹyin ni kò sí nǹkan tí ẹ kò lè ṣe. Ẹyin ni ọba tó tóbi ju gbogbo òrìṣà lọ. Ẹyin lẹ jókòó níbi òbírí ayé tẹ́ ń darí ayé bó ti wù yín. Ẹyin ni Ọlọ́run. Kò sí ẹni tí a lè fi wé. Kò sí àwíjàre kankan níbi kankan. Ẹyin ni Ọlọ́run. Aláàánú ni yín. Ọlọ́la ni yín. Ológo ni yín. Ọlọ́run Olódùmarè. Àwa síwájú yín ní òwúrọ̀ yìí. Èní ni ọjọ́ àkọ́kọ́ tí à ń ṣe àdúrà Olúwa gbóhùn mi. Ní àkọ́kọ́ ohun tá a fẹ́ ṣe ni pé a fẹ́ dúpẹ́ nítorí pé ẹ̀tú wò nínú ọlá yín. Ipé ká máa tún gbàdúrà ní èdè Yorùbá. Bàbá ẹ wá gbọ́pẹ́ wa. Jésù ẹ wá gbà yín wá. Ẹ̀yin ni Ọlọ́run àlàyé. Ẹ̀yin ni gbanigbani lọ́jọ́ ogúnlé. Ẹ̀yin ni Ọlọ́run tó ní ìdí tí ẹ̀ ń ṣe ohun gbogbo. Ẹ kì í dá ẹ̀kọ́ kí ẹ kì í kàn ṣe nǹkan for no reason. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Bàbá ẹ wá gbọ́pẹ́ wa. Bàbá ẹ wá gbà yín wá. Àwa síwájú yín ní òwúrọ̀ yìí. Nínú
eto oluwa gbohun mi baba e ma gbo ti wa baba bi a ti nke pe baba ke ma gbo ti wa anu ni abire fun ni ojo ni a fe ki e fi anu ki e fi tun aye wa se a fe ki e fi anu ki e fi gbe wa si waju a fe ki e fi anu ki e fi dari ese waju wa a fe ki e fi anu ki e fi gbe wa lo si ipo ipo rere ni oruko jesu baba ni odun 2022 ta wonu re yi oluwa e gbo ti wa oluwa e se wa logo nitori pe logo ohun die ese nikan kan wa ogo wa eje ko buyo eje ki owo yin ko bo ogo wa ki ki owo wa owo yin ko raga bo ogo wa debi pe ota kankan ko ni raye de be ni oruko jesu ako ninu iwe psalm 24 ma bere ori 24 ama ma so english mo na de kankan a so pe e bibeli so wi pe ese keje psalm 24 verse 7 o ni egbe ori yin soke eyen nu ona ki a si gbe yin soke eyin lekun aye raye ki oba ogo ki o wo inu ile wa gbogbo enu ona ti a ti ti mo wa ni oruko jesu nitori pe a bere adura oluwa gbohun mi ni oruko jesu oluwa eje ki gbogbo ona ikan gbe ori won soke ki gbogbo ilekun to ni lati biwo ko di ohun ti to ma biwo ni oruko jesu oba ogo e wo inu ile wa wa ni oruko jesu e wo odede wa wa ni oruko jesu e wo ago ara wa wa ni oruko jesu gbogbo ohunkohun to se lodi si alafia ninu aye wa mo ni mo pa lase ni oruko jesu nitori pe beli so wi pe omo alase ni mi emi o pa se ohun kan a o fi di re mule mo ni gbogbo ohunkohun to fi to gbe mi wo bi ilekun to di wa lona ni oruko jesu mo ni ki oluwa ko biwo ni iseju in the name of jesus mo ni oruko jesu mo ni ki oba ogo ki wonu igbeyawo yen wa ti igbeyawo to ni wahala ki oba ogo ki wonu re wa ni oruko jesu mo ni ile omo to nfun awon obi re ni wahala ni oruko jesu ki oga ogo ko wonu inu awon omo yen lo ni oruko jesu mo ni ohun gbogbo to kan wa to je ti wa to ti oluwa pese fun wa ni bikibi ti esu ti gba lo ki oba ogo ko wonu be wa ki a fi wa wari pada ni oruko jesu ah baba be ni yo ri adupe nitori e ti gbo e kejo bibeli yen so pe tani oba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa ti o le agbara le ogun nitori pe oluwa ni agbara ni ogun ogun kogun to hun ko se wi pe ati nja pe fun pelu agbara wa lati odun to ti koja sugbon ninu odun 2022 yi ti ati wo be ti ati bere oluwa gbohun mi mo ni oruko jesu oluwa to ni agbara ni ogun o ya da si oro wa da si oro mi da si oro awon omo mi da si oro ko mi da si oro idile mi ni oruko jesu iwo to wa lori to n wo mi o ya fi enu re na gbo na ma fi gbadura enu eyan leyan fi nko meje ehn o ya so fun Olorun ipe Oluwa iwo ni alagbara oni agbara ni ogun gbogbo ogun ile aye mi Oluwa se ni oruko Jesu Oluwa ba mi se boya iwo leni ti o orin to wa sokan mi yin ba wi ipo ti pe ti mo ti n gbadura omo Olorun tete wa gba leta mi ka so fun Olorun ni Oluwa wa gba leta mi ka ni oruko Jesu ogun idile ogun ajogunba ogun ti mi o mo bo se je ogun to te je mi ni mo fowo mi fa nitori pe iwo ni oba ti o de agbara ni ogun mo ni oruko Jesu Oluwa gba ijamija Oluwa gba ijamija Oluwa ja ogun yen ni ajase fun mi ni oruko Jesu se gbogbo ogun ti mo tin ba fa tipe ni oruko Jesu Oluwa mo dupe nitori e ti gbo baba e gbo pe mi mo ni bibeli tu so pe ki a gbe ori yin soke yen nana ani ki a gbe soke ile nle ko aye rai ki oba ogo ki o wonu ile wa ki oba alafia ko wonu ile mi wa ki o baba alade alafia ko wonu inu igbeyawo wa wa ni oruko Jesu ki oba alade alafia ko wo inu aye awon omo wa wa Olorun to ti fi awon omo wa se orisun ayo fun wa won ni di orisun banuje ni oruko Jesu owo agbara yo wa ninu aye won ni oruko Jesu awon omo wa ibikibi ton ba wa ori ni Oluwa ma fi won se won ni je iru loruko Jesu mo ni won ni je iru loruko Jesu bibeli so ninu psalm 24 tan ka yen na orin david 24 o so pe ti Oluwa ni ile ati ekun re ibikibi ti awon omo wa ba wa ibikibi ta ba wa ki Oluwa ko gba fun wa nitori pe Oluwa lo ni ile nitori ohun lo ni ko Oluwa ko gba bi orilede ko orilede ta ba wa ki Oluwa ko gba fun wa nitori pe ohun lo ni wa ohun lo ni ile o de ni eni to n ba fe lo ma sanu fun
ko se anu fun wa nitori na la se korin akoko pe anu la bere ki se awijare oluwa e sanu fun wa yesu e sanu fun wa tomo tomo ni oruko yesu oluwa e sanu fun wa ni oruko yesu oluwa e sanu fun awon omo wa ni oruko yesu oluwa e sanu fun idile wa ni oruko yesu oluwa e sanu fun wa lori ise wa ni oruko yesu baba dupe nitori e ti gbo ogo ni foruko mimo yin adupe eyin ni oba yesu agbara wa ami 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 loruko yesu eyin ara ti e ko ba ti de atunbi e ni lo lati de atunbi yesu nreti yin nitori pe lai de atunbi e ko le gbadura o se enikeni ti bibeli so pe o tu awon ti re wa iyen mo so ka bibeli ninu we joanu ori kini ese kokan lati kejila o tu awon ti re wa awon ara ti re ko si gba sugbon ya awon to gba lo fun ni agbara lati di omo olorun nje iwo je omo olorun rara nje ito o ba kin se omo olorun o je tete lo ekunle ni bi to wa ni akoko owo yi ko fi ko jo waye re fun jesu ohun nikan ni ona jesu nikan lona jesu nikan ni ona ko tu sona miran ko tu sona miran mo rara aya fi gbagbo ninu jesu oluwa give your life to jesus ma so yen loyinbo fi aye re fun jesu ohun reti re e wa oni e wa sodo mi gbogbo en tin sise abe en tin sise ti a de ru wiwo le lori emi o fi isimi fun yin to ba fe isimi fun okan re to ba fe isimi fun idile re to ba fe isimi fun ise ni lori owo ni gbogbo ona ninu aye re oni lati fi okan re wa si odo jesu wa si ojo jesu ni toto oni kan ni ore ti ki doju tini oni kan ni ore ti ki taninu oni kan ni ore ti ki ja ni kule give your life to jesus gbe gbogbo isoro re jo to jesu wa oni kan lo ni esi si gbogbo bere re bo ti se be oluwa yo gba o yo koruko re sinu weye ni ojo keyin oni je ni itanu loruko jesu ami to ba ni ohun kan to fe ba olorun so lo iseju kan to ku yi fi ba olorun so bo ba ede to ba won e ko fi so sugbon o sa gbo pe ko gbadura so fun olorun tell god what you want god to do for you oluwa yo si gbo le ma se kanda ya boro machine ya oluwa yo gbadura re oluwa yo mu ibere re lo si ile ase ni owuro iloruko jesu adupe nitori oluwa ti gbo oruko emi ni pastor lara obiwomi emi ni pastor lori ijo irapada ti seat of mercy ati kingdom jewels this video will be on YouTube o ma wa lori YouTube share it e pin fun gbogbo awon ore yin subscribe si YouTube page mi God bless you as you do so a mo agbadura ju be lo tori a sese bere leni ni oluwa yo fun wa ni agbara adura agbayori ni yo je be ni yo ma ri titi jesu oluwa wa amen.